alani ki lo fe fe we se ah oni la yeye oni beji oni nure to poko to dun loke egbe baba poko to dun loke egbe baba tun fe yiti lenu se ijoba o ya ki kuku ba won delu abuja ki lo jise ori ran mi ko ri so mi ki subo layo alaki salahu adigun olojo ibi si ranle wole mi ke si director of treasury administration federal capital territory ti be nilu abuja eku orire ayeye onibeji lo yide baba sojo ibi baba tun fe yiti lenu se ijoba ba dogun odun dandan ni iyan pe ba si dogun osun dandan ni iyan ko dandan ni baba dagba tan ayogun ja ni o jare baba poko todun layo loke epe yen to pe baba tun fe yiti lenu se ijoba ope bele dua ayin ise onibeji le bi fe je ki koko jise omo la wa ti se ayeye ki to wa jise adebayo fa wole to ni ki baba alaji adigun wa mo riri adani waye omo la wa mo riri onibu ore ninu ofi ninu ola wa nko omo padara dagba nigbeyin ka to dari gbigbe dari tutu ki le se otogun kowo to wole ko gbogbo to lo ni melo melo ogbon olodun mo re lo to adigun wa mo riri adani waye opo ponibu ore to ba baba se o lojo aso lojo awo to gbona lojo karojo mo ni lese bi ki se obo lojo na ditan to se bi kadigun pada wale to se bi ko mo la wa o lo le won itakun po lajo yi ṣugbọn pe lo ba de ope bala rabi adigun feyinti ọdun ti wa ku ọdun jọ baba n feyinti lenu ise ijọba gẹgẹ bi director of treasury administration federal capital territory ti n bẹ nilu abuja baba n fìbà fún gbogbo òṣìṣẹ ministers ìpátápátá pansec tó fi dórí gbogbo management gbogbo wọn ni kọ́ bo olúwa mọ́ padà lẹ́yìn ẹ̀yìn lọ́nà lọ́bì yìí sálọ́lá jésù olùgbàlà alájẹ́ àdìgún wọn ni dọ́lẹ̀ ọ̀yàwó alálùbáríkà tí wọlé dọ́kọ́ gègèrètè tí wọlé ìgbìdègbè ìgbà ohun tí wọlé ahun dahun alájẹ́ àmì mọ̀mọ́ ẹkún àdúró ti baba baba ní kàlájà ó pẹ́ oní kàlájà mọ́ lùgbàdì àìsàn. Mo kúkú rántí ó yẹ kí ṣe Adébáyọ̀ Fáwọlé ohun àlájì jímọ̀ ojúgbà tí wọ́n ní kí baba wọ́n ní kí baba ó pẹ́ kí baba ó dàgbà kó tún jẹ́ ara ọjọ́ ńlọ wọ́n kí baba kú ayẹyẹ ọjọ́ ìbí orí kádún baba tó fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ìjọba ọ̀pẹ ní bóníbú ọlẹ wọ́n ní kí baba ó dàgbà láyọ̀. Alhaji Salawu Adigun wọn ló kú iṣẹ́ ìgbà tó lò gẹ́gẹ́ bíi director of treasury administration nílùú Abuja tún kó wá lára ènìyàn bíi Salawu Adigun sọ wọ́n láyé onírúurú tó mọ rírì òṣìṣẹ́ sọ wọ́n ń dún níyàn àtàlátọ̀rẹ́ ló mọ rírì onírúurú tó dúpá láyé gbogbo òṣìṣẹ́ ló mọ iyì ọmọ làwọn àti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ìjọba ó wá ní kí baba ó pẹ́ kí baba ó dàgbà bí àárọ̀ òwúrọ̀. Gbogbo ènìyàn tó ṣe lóore kìbùkẹ̀bù dànù tó láàánú ọmọ ènìyàn lójú dànù sọmọ ló jẹ nínú ọláàtà láwù àdìgún gbogbo ẹni tó tún pọn ló jẹ láwù kó bàbá ìgbàlùkù tó wá dùn yí ọlọ́run òníjọ́ tán nílé nílé kó mọ bá bàbá àmì èdùà. Ìgbà lérójú láwù kó bàbá ẹ mọ léjẹ lẹ́sùn ekun léjẹ lẹ́gbẹ́ òkiri gbogbo ẹni mọ Salawu Adigun pátá ló rawọ́ kúta láyé olúgbọ́n ilégún láyé àrẹ̀sà ọ̀dẹ̀dẹ̀ sọ̀rọ̀ mínímíní nígbà dádìgún bẹ lẹ́nu iṣẹ́ gbogbo ẹni má dìgún lójọ lékún. Ayé o ó wá yẹ sáré bọ́ délé baba tó bí ọlọ́mọ iṣẹ́ bí wo nílé bàbá rẹ ìwé ọmọlódù ọba ọmọ atẹ́nigbẹ ọlá ọmọ atẹ́nigbẹ ìtúgbẹ yẹ ìwé ìwò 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 tó lè rágbè lọ́jọ́ ọjọ́ àwọn àná ti kọ ẹ̀ka rọ́bótó ó ti rẹ́ òjẹ́ mọ́ bí ìwò gbẹ́gbẹ́ lọ àgbẹ̀niyọ́ ọmọ ọlọ́lá tí ń ṣákẹ́kẹ́ ìwọ lọ máa gbé ọlọ́lá tí ń bàbàjà èròjẹ́ mi àgbẹ̀ bó o bá ti dọ́dọ̀ ọba kó o yá dúró gbòòrò wọn ì jẹ́ ti ọyẹ́ ó tó mi lè bá tó bí ọlọ́mọ ìwọ kẹ́rẹ́ wọn ì jẹ́kẹ́ mi ọba ó tọrọ jẹ́ ń sẹ́nu kù díẹ̀. Gbogbo ayé wọn lè sọ fún Salawu Adigun pé dandan ni ta idan ẹ̀mí gígùn dandan ni ṣe àkúbálẹ̀ ọ̀rọ̀ wọn ni dandan ni kí lè gbogbo kó mọ wọlé tán bàbá akóńgó tán ohun ọ̀rọ̀ níbẹ̀ kí ẹ̀ fè mọ́ tèmi tó mọ lọ́jà rẹ mọ́ mọ́ ní ìyọ àkáǹtì mọ́ ká ìyọ garaji ó yàrá ọ̀rọ̀ jọ yìí ni ó wájú alájí Salawu Adigun ó wá